The name of the man has sung the song. Oluwalonibisi. Oluwalonibisi. Orin Erdogan. Very melodious. O si wa ninu emi. And he is in his spirit. Oje orin irere orin no we orin. It is an hymn song. Oya meji lo ti se bayin abi meta. Yes sir. O de ni imisi Olorun. It is filled with God's inspiration. It is something you can listen to at home. Sometimes music can make you to do away with what you're thinking about. Ori pe to ba wa na. Ori ma so pe ka lo me ka da lo me yan 200. Ka lo me yan 1000. Ko so mo pe ba mi loke mo ti wa loke. Exactly. Eni to ko ni yen niyan. Yes. Aye re o ni baje. Amen.